Ìgbẹ́tì ọlọ́yẹ̀ mo yin ọmọ asọ́yẹ́ tán kó tó sooru iṣẹ́ tí a mọ̀ ṣe nílùú Ìgbẹ́tì ní kọ́kọ́ mẹ́nubà. Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ tó jẹ́ pàtàkì táwọn bàbá wa ṣe. Àwọn tó jẹ́ obìnrin wa wọ́n mọ̀ ṣiṣẹ́ ìlúbọ́. Wọ́n mọ̀ ń lé ọkọ̀ ìgbá. Níbi ìgbá ni wọ́n ti ṣe ìyèrè ni wọ́n fi ń ṣe irú. Wọ́n lọ kọ sa èsè inú wọn fi ń ṣe òrí a lè jẹ òrí a lè fi ṣe ìpara àti oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. Wọ́n ń ká mọ́ngòrò tá a máa jẹ wọ́n ṣiṣẹ́ ọdẹ wọ́n sì ń hun aṣọ òfì. Gbogbo oúnjẹ tí ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tí wọ́n ń jẹ ilẹ̀ Yorùbá làwa náà ń jẹ. Iyán òun gangan ni oúnjẹ wa tó ṣe kókó. Ẹ̀kọ mímu àìfi ṣeré títí dìsìn. Ẹ̀kọ ó jẹ́ ààyò oúnjẹ tí mò ń jẹ àtọ̀pọ̀lọpọ̀ àwa láti Ìgbẹ́tì. Ẹ̀kọ mímu iyán jíjẹ àmàlà jíjẹ ìyẹn ọkà làwa pè àmọ́lámàlà ṣùgbọ́n ọkà gangan ni orúkọ tí a mọ̀ sí. Ìlú Ìgbẹ́tì ni èmi ti wà ní ìjọba ìbílẹ̀ Olorunsogo ní Òkè-Ògùn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìlú Ìgbẹ́tì jẹ́ ìlú kan tí ó jẹ́ pé àwọn abúlé kéékèèké ló parapọ̀ tó fi di ìlú Ìgbẹ́tì. Kódà orúkọ Ìgbẹ́tì yìí ó fi hàn dáadáa torí pé Àgbàtì náà ló di Ìgbẹ́tì. Òkè 16 ló wà ní ìlú Ìgbẹ́tì. Ìyí tó wá tóbi jù níbẹ̀ òun là ń pè ní òkè Ìyámọ̀pó. Òkè náà tóbi púpọ̀ dáadáa. Orí ibẹ̀ wá ní àwọn abúlé kéékèèké bíi Sáàgbọ̀n, Ẹ̀ǹkè, Sàgbó, Babamọ́já wọ́n pọ̀ bẹ́ẹ̀. Orí òkè Ìyámọ̀pó yìí ni wọ́n gùn lọ fún ààbò débi pé tí àwọn tó ń gbógun dé tí wọ́n bá gbógun nìdé ìyànjú tí wọ́n bá fẹ́ gbà láti gun òkè pẹ̀lú ẹṣin torí ẹṣin ni wọ́n gùn wá ń gbà náà. Tí wọ́n bá ti wá dé àwọn bàbá wa wọ́n wá lọ wọ́n lè já ọyọ́ tí mọ́ ọyọ́ wọ́n dà sí ara òkè Ìyámọ̀pó tá a wí yìí. Báwọn ẹṣin bá ti wá ń gun òkè yìí lọ kútùpà tí wọ́n bá ti débi ọyọ́ wọn yọ àti ẹṣin àtàwọn tó gùn wọn ń ṣubú lulẹ̀. Gbogbo ọ̀pọ̀ ọgbà tí wọ́n gbìyànjú láti gun òkè yìí ni ò ṣeé ṣe fún wọn ló fi di pé wọn ò rí ìlú Ìgbẹ́tì gbà gẹ́gẹ́ bí wọ́n ti gba àwọn ìlú míì tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wa. Òun ló fi di pé Àgbàtì tí wọ́n wá fi sọ di Ìgbẹ́tì. Ìgbà tó wá di pé ogun kọjá lọ tán ìlànà bàbá wa tún wá sọ̀kalẹ̀ wá. Ìgbà tí wọ́n wá sọ̀kalẹ̀ wá kàkà kí àwọn tí wọ́n wà ní abúlé kọ̀ọ̀kan kí wọ́n padà síbi tí wọ́n wá gbé kí ló tún kù kí ẹjẹ́ àjọ máa gbé papọ̀. Olú fi di pé wọ́n jọ ń gbé papọ̀. Ṣé ìlú yìí wà kọ́mọ̀ lè eléri pé tàbí láwa fi ṣe lérí irú àwọn tó yẹ pé àwọn gangan ni abúlé wọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ tó yẹ pé kànú wọn lọ yẹ kó jó lọ́wọ́ ní òun ò lò kọ́ dẹ́ òun ò lọ kí nǹkan kan wọ́n wá fi ẹni tó jẹ́ oníṣègùn tó jẹ́ babaláwo yẹn tó wá láti orílẹ̀ Ìgbọ́n nígbà tí ó tún wá tún ṣẹlẹ̀ ó tún wá jẹ́ pé ó jẹ́ láti orílẹ̀ Ìgbọ́n gẹ́gẹ́ bí ìtàn tí a gbọ́ láti ìdílé ọba gan ló ti wá látọ̀hún tí ó jẹ́ pé orílẹ̀ Ìgbọ́n sì ní láti ìlú Ọ̀yọ́ ni wọ́n ti tẹ̀bẹ̀. Ìyẹn ni ó fi ìdí pé ìgbèlú Ìgbẹ́tì àtọ̀yọ́ náà ni àwa náà ti wá yàtọ̀ sí àwọn tó wà lábúlé tẹ́lẹ̀ ẹni tó tún wá padà tún jẹ baálẹ̀ ni wọ́n ń jẹ ńgbà náà kọ́sẹ̀ tó di pé wọ́n di ọba ni wọ́n ń jẹ nísìn Onígbẹ́tì ọba aládé ní ọwọ́ tá a wà yìí. Yorùbá Ọ̀yọ́ ni là á sọ nílùú Ìgbẹ́tì. A tún wá fara pa àwọn agbègbè tí wọ́n ń pè ní nítorí pé a wà ní Òkè-Ògùn sì ní èdè Òǹkò wọ́n jẹ jáde dáadáa nínú ìsọ̀rọ̀ sí wa lọ́pọ̀lọpọ̀ ìgbà.